àníkan gbé bọ́ọ̀dì sísíwájú. ṣé gbogbo ẹ̀ la máa sọ ni. bàbá o bàbá jáàgì. àwọn ọmọ ńlá ló wà náà bò. àwọn ọmọ ńlá oníjẹkújẹ àbá gbà. àwọn ọmọ ńlá bàbá o. bàbá o. bàbá o. àwọn ọmọ ńlá. bàbá o. bàbá ó tẹ̀lé ní kò tó gbó ara o. because wọ́n lè gbogbo wọn ti dàrú sẹ́ẹ̀. àwọn ìyá mi kàn pè mí pé ó yá oníjẹkújẹ ẹ̀jẹ̀ àdọ́dọ̀ bàbá Jágilégbo ó yá sọ̀rọ̀. bàbá Jágilégbo tábà ní fọ̀rọ̀ ògùn rárá. ẹ bá yí kan ṣe rí àti jà àti sọ̀rọ̀ gidi gan pé kí ló dé tọ̀tẹ̀ máa ń pè ní bàbá Jágilégbo gan náà. àtúnṣọ́dé bíi pé wọ́n pè ní mẹ́ta lọ́kàn. báwo ló ṣe jẹ́ láìṣọ́ Ọlọ́run ṣọ́ọ́bù Ọlọ́run ní gọ̀ọ̀dù. kọ́ tó mú àwa sílẹ̀ gangan nìyẹn pé kẹ́ gbé wa tura àbáyé èmi tẹ̀ fẹ́ mọ oríṣẹ́ yìí jẹ́ bàbá Jágilégbo yẹn gangan. ẹ tún ṣe bàbá ọmọ ẹ̀mí mímọ́ kí ló ṣe ẹ̀yin ní Jésù ṣàlàyé fún wa. ṣẹ́yìn lọ́lọ́run. bàbá ibà sọ̀rọ̀ jáde ká dé bẹ́ẹ̀ bàbá. Olúwa Jágilégbo lórúkọ mi. àmọ́. tẹ́lẹ̀ wá mọ̀ pé Ọlọ́run ọba Sákírámọ́nì òun ni Jágilégbo òun ni Olúwa òun ló léwé òun ló légbò. sọ bẹ́ẹ̀ náà. òun lọ́lọ́run kan lánàá ọ̀kan lónìí ọ̀kan títí ayé ẹ̀ ní pẹ̀kun. bàbá ẹgbẹ́ adébẹ̀ gangan níbo gangan lẹ́ ń lọ. àti kìrìsìtẹ́nì àti mùsùlùmí àtọ̀wọn ẹlẹ́sìn kan àbáláyé Ọlọ́run ọba èyí tó dá gbogbo ẹran ara òun náà ló ń ké pè. lọ́nà wo because àwọn mùsùlùmí ó ní ẹran tó ń pè gangan. wọ́n máa pàlà. àwọn kìrìsìtẹ́nì wọ́n á ké pé. wọ́n ní ọ̀wọ́n ń ké pé Ọlọ́run Jèhófà. àwọn àbáláyé náà. àwọn àbáláyé wọn lọ́wọ́ ń ké pé Olódù ọmọ àrè Olódùmarè. Ọlọ́run kan náà ló ń pè Ọlọ́run tó dá gbogbo ẹran ara. bàbá ẹgbẹ́ wa débẹ̀ ẹ ṣàlàyé fún àwọn gan mẹ́ta lọ́kàn báwo lè jẹ́ ọgbọ́n. nǹkan tí ò yé yín lónìí máa jó yé yín. àbájọ yé wa ẹjọ yé wa bàbá ẹgbẹ́ adébẹ̀ sọ yẹn kò tí ì yá à ń sìn ẹgbẹ́ wa tura àbáyé bàbá ẹgbẹ́ adébẹ̀ táwa gan mọ̀ ẹ látọ̀ fún wa ẹgbẹ́ adébẹ̀. bàbá Jágilégbo yìí tó yé mi báyìí ṣe é sọ pé mùsùlùmí àti kìrìsìtẹ́nì Ọlọ́run kan náà ló ń sìn. Ọlọ́run kan náà. ẹ kí ló wá dé tó àwọn aṣọ ọdún lọ́jọ́ kan náà tó fi jẹ́ pé. ó yá o get the point. ọ̀nà tí oníkálukú fi rọ́lọ́run òun ló yà ọ̀tọ̀ọ̀tọ̀. alẹ́ mi sọ pé bàbá mẹ́ta lọ. bàbá yìí ọ̀rọ̀ wọn tó lọ ń gbòòrò yẹn lóòótọ́ ló máa jẹ́ o. bámbàm. bàbá o. wọ́n dúró bì. mo bẹ̀ náà mo dúró sí bàbá. Adé ìwọ dúró báyìí. oníjẹkújẹ bàbá adélóyè àjọ. ìwọ wá dúró wájú mi ń bè. wọ́n á fẹ́ béèrè lọ́wọ́ ìkọ̀ọ̀kan nù yín. bámbàm. bàbá o. báwo ló ṣe rí mi láti bíbà bàbá ìgbẹ́kẹ̀ mi. àtíkè ni mo rí mi. àtíkè ló ń rí. bẹ́ẹ̀ ni bàbá. Adé. bàbá o. báwo ló ṣe ń rí ẹ̀kẹ́ mi láti ibi tó wà. bàbá ìrẹ̀kẹ́yìn ló ń dán bórí sọ́yẹ̀rì yìí kò sí kankan bẹ́ẹ̀. kò láti gé ń bẹ́ẹ̀. kò sẹ́ni tí ń bẹ̀ bàbá. oníjẹkújẹ. bàbá adélóyè àná. èwo ni wọ́n rí. bá ní kí n wo mọ ewo yìí from afar away yìí mo rí àtíkè làkà báyìí kò sẹ́ni tí bíbí yìí ó gbẹ́bí títí ọlọ́dà eléyìí ọ̀rá pé ọmọ mi. àtíkè wà báyìí. ọ̀nà ti gbé yín lẹ́yìn bàbá. bí oníkúlùkù àti kìrìtẹ́nì mùsùlùmí ẹlẹ́sìn àbáláyé bó ṣe ń rọ́lọ́run. Wilson don't leave me bàbá don't leave me. àwọn kan máa rọ́lọ́run pé dúdú lọ́lọ́run. bẹ́ẹ̀ni. àwọn kan máa rọ́lọ́run funfun lọ́lọ́run. àwọn kan máa rọ́lọ́run wípé méjèèjì dúdú kò dúdú kò funfun òun lọ́lọ́run. bàbá ṣé ẹ túmọ̀ pé ibi tó bá dúró sí òun ló ti rọ́lọ́run. òun ló ti rọ́lọ́run ẹ̀ bó bẹ̀rẹ̀ bó wò ó rí bó dúró bó wò ó rí bó dùbúlẹ̀ bó wò ó rí bó nàró bó wò ó rí bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe rí. Olúwa ní Jágilégbo. àjẹyájú sí Ọlọ́run. lójú kìrìsìtẹ́nì wọ́n rọ́lọ́run ní ọ̀nà mi lójú mùsùlùmí wọ́n rọ́lọ́run lọ́nà mi lójú àwọn ẹlẹ́sìn kan àbáláyé wọ́n ń yọ Ọlọ́run lọ́nà mi. Wilson Ọlọ́run kan náà kẹ́ni gbogbo
dọ̀bálẹ̀ ó rọ̀ lọ́hùn ó wá kù sí ọ lọ́wọ́ bó ṣe ṣe ra rẹ bó ṣe ń rọ́ lọ́hùn tiẹ̀ lórí ọlọ́run wa ibi gbogbo ló wà gbogbo ibi dẹ̀ lòun náà ti ń gbàdúrà. ẹ dúró bàbá ṣé kọ́tẹ́ wá túmọ̀ sí ni pé àti mùsùlùmí àti christian ọlọ́run kan náà ni wọ́n rí. ọlọ́run kan náà lọ rí ọ̀nà tó ní kálukú wọn ti ń rí òun ló lọ́tọ̀ọ̀tọ̀ àwọn kan sọ pé tó o bá kéwú o lè rọ́lọ́run ẹ bá sọ̀rọ̀ àwọn kan nígbàgbọ́ wípé kò sédè tó fi ké pọ̀ lọ́hùn tí kò gbọ́ àwọn kan kẹ̀tù sọ wípé bó o mọ dùúfá bó o mọ yẹ̀rẹ̀ bó o mọ gbogbo àwọn àbáláyé ọ̀rọ̀ ọ̀fẹ́ gbogbo ẹ̀ o lè bọ́ lọ́hùn sọ̀rọ̀ oníkálukú wọn náà kú bó ṣe rọ́lọ́hùn ni. Bàjágélégbò ọlọ́run olúwa ni. bẹ́ẹ̀ ti ṣe wá láyé wa báyìí a máa padà lọ tán àwọn jẹ́ kó yé wọn pé ibi tó bá ṣe dúró sí ló máa ṣe lọ́wọ́ wọn bàbá kí ló wá dé táwọn èèyàn ń sọ̀rọ̀ yín nígboro wípé ẹ̀yin lóògùn. kò yé wọn ni ó gbọ́ nǹkan tí bíbélì sọ ni ó ní mò ń bẹ nínú bàbá bàbá sì ń bẹ nínú mi. àbá èmi fẹ́ tọ́ àbáyé kí lọ́jọ́ kí ni lọ́jọ́ kọ́ gbọ́n gbòòrò ó ti yẹ àbá 100 bàbá mo wà là. ẹ má dàgbòrò àwa ti ń lọ ni bàbá. ẹ má jà o. bàbá Jágilégbo bàbá bọ̀ ẹ tẹ̀lé wá dúró ná nígbà tẹ́yìn náà ń jẹ Jágilé tẹ́yìn jẹ́ mẹ́ta lọ́kàn ṣé èmi náà lè máa jẹ́ mẹ́ta lọ́kàn ni. o lè jẹ́ mẹ́ẹ̀ẹ́dógún lọ́gbọ̀n o lè jẹ́ mẹ́ẹ̀ẹ́dógún nínú ọ̀kan. ẹ ṣeun gan bàbá. bàbá ẹ ṣe gan mo fìlì yín gan wàhálà bàbá ẹ ṣe. ẹ jèrè àwọn ọmọ ńlá. bàbá